dey pay me and wetin be this? You be for this area. Broda Malik, abonta. Shati. Captain Broda Malik, sheko quality and Oromi, Jenja ton be pali costa. Shora motamano, tempo magbo aloli ejo. Ope ka oku no pa. You see this money? Ete ko le ba ojú ẹ ló ń rí. Mama ẹni sí ẹjẹ ká bẹ owó yìí. Ẹ gba 30 kẹ́ ń gba 70. Jésù. Wá, ṣé poco rate ló fẹ́ máa fún mi ni? Òsínwó èdè. Something. Na mi get zazoo. Tara àwọn ẹgbẹ́ mi rẹ̀. Lẹ́yìn àpárá jùjọ. Jesus! Kí la máa ṣe báyìí? Ọmọ ìyá ni ó ti bust nìyẹn o. Ọ̀rọ̀ wa dàbí ẹni tó ń lékun méjì. Sorry. Are you mad or something? Na mi get zazoo. Ayọ̀ tẹ́tí kò fún mi tẹ́tí tó. Mi gbọ́, mi ò lè fún ẹ ní etí o, a máa jọ kún dọ́gbadọ́gba ni ọ̀gbẹ́ni. Orí 30 màá ni mo lè fọ́mọ ẹ̀. Wà, lẹ́yìn tó mo ti fọ́mọ ẹ̀ ń kọ́. Ìgbà tẹ́mi náà sá tí wáyé pé mọ́tò ti pa mí ń kọ́. Ó gbà ènìyàn. Àdúrà máa ṣe láti bẹ̀rẹ̀ ní kó kọ̀ǹfàmù. Ọlọ́run bẹ̀rẹ̀ kọ̀ǹfàmù ẹ̀ fún mi.